Àrùn tí í ṣogójì ní ṣọ̀ọ́dúnrún, ohun tó bá ń ṣàbọ́yadé gbogbo ọlọ́ya ló ń ṣe. Ogójì 40, ọ̀ọ́dúnrún 300. Èèyàn tí ò bá mọ òwe yẹn dáadáa máa wò pé kí ni nǹkan tó ń ṣogójì ṣe máa ṣe ọ̀ọ́dúnrún, kí ni nǹkan tó ń ṣàbọ́yadé ṣe máa ṣe gbogbo ọlọ́ya. Ọ̀nà méjì lówó yẹn túmọ̀ sí. Àkọ́kọ́ túmọ̀ sí pé tí nǹkan bá ń ṣe èèyàn tẹ́ ẹ jọ jẹ́ nǹkan kan náà, ẹ jẹ́ kí n fún wa lápẹẹrẹ. Tógun bá ń ja àwọn èèyàn kan lọ́yọ̀ọ́, kí èèyàn tó wà lábẹ́òkúta má sọ pé kò kan òun torí Yorùbá ni ẹ́ o, Yorùbá náà ń bá jà ní Ọ̀yọ́ yẹn. Ní ìgbà míì náà kẹdẹrẹ, nǹkan lè máa ṣe èèyàn wàá dàbí pé nǹkan yẹn jìnnà. Ẹ jẹ́ kí n lo àpẹẹrẹ kan. Èèyàn méjì jọ mutí, ó wá rí i pé ẹnìkejì ẹ tí ẹ jọ mutí yẹn àrùn kan ti ń ṣe é. Ìwọ wá ń rò pé ìyẹn òun nìyẹn, irú àrùn yẹn ò lè ṣe mí náà fi ní àrùn tí í ṣogójì ní ṣọ̀ọ́dúnrún tó bá ń ṣàbọ́yadé gbogbo ọlọ́ya ní í ṣe. Òwe tó tún jọmọ́ irú ẹ̀ ni afẹ́fẹ́ tó wọlé tó káṣọ lórí ìkọ́, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó mọ́ ṣàfira. Tí afẹ́fẹ́ bá wọlé tó bá káṣọ lórí ìkọ́, èèyàn tó róṣọ mára tó wọṣọ kó mọ́ ṣàfihàn. Tí ìyẹn túmọ̀ sí pé tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ tó bá jẹ́ nǹkan àjèjì, kó tó dọ́dọ̀ ẹ kó o ti tètè múra kí nǹkan yẹn má bàa ṣe ẹ́. Èèyàn tó wọṣọ lè sọ pé ṣe borí ìkọ́ ni, bóyá torí pé orí ìkọ́ laṣọ wà ní afẹ́fẹ́ yẹn ṣe ló ṣe kó o lọ, ṣùgbọ́n káfẹ́fẹ́ tó wọnú ilé èèyàn kó tó káṣọ orí ìkọ́. Yorùbá tún sọ pé tíkú bá ń pa ojúgbà ẹni, òwe ló ń pa á fún ni. Ìyẹn túmọ̀ sí pé tí nǹkan tí ò da tó bá ń ṣẹlẹ̀ sí èèyàn tá a jọ jẹ́ sàwáwù, tá a jọ jẹ́ nǹkan kan náà, nǹkan yẹn ń pòwe fún èèyàn ni. Àwọn tó lọ́gbọ́n máa sọ yí pé kì í ṣe nǹkan tó dáa kí èèyàn máa kẹ́kọ̀ọ́ níbi ìrírí. Màá fún yín lápẹẹrẹ ní ìlànà onígbàgbọ́. Àwọn onígbàgbọ́ á sọ yí pé tọ́lọ́run bá ń bá ẹ sọ̀rọ̀ kọ́gbọ́n ń bẹ̀, tẹ́mi mímọ́ bá ń bá ẹ sọ̀rọ̀ kọ́gbọ́n ń bẹ̀, tíwèé mímọ́ bá ń bá ẹ sọ̀rọ̀ kọ́gbọ́n ń bẹ̀, tálùfáà bá ń bá ẹ sọ̀rọ̀ kọ́gbọ́n ń bẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ sẹ́ni tó súnmọ́ ẹ, kọ́gbọ́n ń bẹ̀. Má jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀ sí wọ gangan kó o tó wá kọ́gbọ́n, torí àwọn ìrírí kan tó bá ṣe èèyàn ó lè ṣèyàn ń jàǹbá débi pé á wá di wàhálà láti wá lálàáfíà. Ni a ṣe sọ pé tíkú bá ń pa ojúgbà ẹni, òwe ní ń pa á fún ni. A máa lọ lónìí lórí ètò yín, ètò wa Agogo Ayọ̀, láti máa sọ fún yín pé ìfura lògùn àgbà. Àgbà tí ò fura olè ní ó kólé ẹ̀. Mo gbàdúrà fún gbogbo wa lọ́lá Ọlọ́run. Ogun àjọjà kò ní í jà wá lọ́lá Olúwa. Agogo Ayọ̀ lètò. Ó dọjọ́ mi, ọjọ́ ire. Ẹ lọ gba lẹ́tà ayọ̀. Ó dìgbà.